aláwọn ọmọ ẹgbẹ́ akọrin ní ṣọ́ọ̀ṣì náà námọ̀ tó ń solóṣó nígboro tó bá dàárọ̀ ọjọ́ ìsinmi tán kọrin tán ní so we lift up holy hands in one accord singing tó bá wá dalẹ̀ tán ọ̀tọ̀ ní máikrófóònù tí wọ́n tún gbé sẹ́nu èlò sálárì bàbá wọn ẹni tí bàbá rẹ̀ ń gba 40,000 tó bímọ 4 ọ̀kan wà ní fásitì ọ̀kan wà ní polytechnic kan tó ra páàdì kan tó ra kọ́mú wọn àtọ̀ ní ra kọ́mú òkèrìkà gúúsì bra làwọn náà mọ̀ wá kiri ọ̀rọ̀ ìlú yìí ti rí bákan o ìṣẹ́ tí ń bẹ Nàìjíríà ò jẹ́ kẹ́sìn ó yọ àwọn pásítọ̀ wa gan mélòó nú wọn lọ́gbà pé tó dájú ìbébí ló lọ́pọ̀lọpọ̀ níbẹ̀ Olóṣó ti gbéra àsìkò ló rọrùn jù fún ọ̀dọ́ láńgbámọ́kùnrin láti fi Olóṣó ṣàyà kó tún kọ ìyàwó dùn lọ sìnkín irú èyí wù mí ìyàwó dùn lọ sìnkín yóò tán mi gbé.